I want to see me. Dr. Sulaimon Adesina Raji Ashade Akoko Onibekun Gbogbo na la ngba ladua kari ka rodun yen se a le ri se lagbara Olorun Odun leya gbogbo la mo pe odun muslimi ni ehun to de to suna ni to wa ninu alqur'ani so dodo de ni fa mo muslimi lati se ṣugbọn won ni ka ṣọdun le pẹlu pa nle o won ni ka ṣe pẹla gidi paapa julọ awa to n peran adua wa ni pe ka ma rowo fipa en ta ye ba de yo fun lodun kan ki se ti patipa tori eran leya ki se ti yan je gbesele lori ta gbare o ba ti ka lodun kan ki yan gba pe amowo Olorun ni en se tun lasi awon to ba de rowo pa lodun yin na ko pa pe la lafia ni se pe kon wa pe ran awon ton kon wa lo da party sile nbi kan ka ma muti ka ma fogo ka ma yobe ka ma yada ko di tipatipa a fe ru e koda ola sunday nsin ka bi si ma gbagun sita ma lagun fun odun odun leya yi gbogbo awon ilu atalejo ka bi si ma gbagun silu ma lagun odun leya to nbo ya fe pa nle o a le fe kenin kan kan ma lo se party mi kan ko di pe o ma lo muja dani ola na ma lagun ti yen lagbara Olorun la sunday a ma lagun e gbogbo apata lajo ma se laya ta lafia o a ni fe meni kan daru eni kan a tu ba tu se fun wa o orúkọ mi ni Balogun Moshood Abiola tí mo jẹ́ national president Jafoli Alice worldwide. Àmọ̀ràn mi fún ó pọ̀ jù fún àwọn tọ́jú ọ̀dọ́ bíi tèmi ni pé bá a ṣe fẹ́ ṣe ọdún iléyà wa yìí kí olúkálùkù ta bá pẹran ká dó sílé wa ọtí ta máa múnjẹ ta máa jẹ ká jẹ́ ta máa bá àwọn ọ̀rẹ́ wa ṣe ká bá wọn ṣe ṣùgbọ́n ká má fa wàhálà kó olúkálùkù má mọ tí ó débi pé àwọn máa bá anybody fọ́gò jà nínú ìlú ọba oníbà ò fẹ gbogbo ẹ rárárá nǹkan tọba onífẹ̀fẹ́ ni pé kí gbogbo ìlú kó da nǹkan tó oníbà oníbà fẹ́ ni pé kí ìlú kó túbà kó túṣẹ kẹ́nibọ̀dì wá bá wọn a ṣe nínú ìlú bá ọmọ kékeré má kúkọ ọdọ kágbàlagbà náà dàgbà dàgbà kí wọn tó lọ ibi àgbà ń rè oníbàdẹ tó fẹ́ kí peace reign àwọn ọmọ wa tó wà nílùú òyìnbó láwọn ẹ̀gbọ́n wa lábúrò wa kọ́ máa wálé kọ́ máa invest ibà ti gbìjọ ó ti gbìjọ ọmọ nǹkan tí a fẹ́ ni kí peace kó reign a fẹ́ wàhálà a dẹ̀ fẹ́ dààmú ẹni tó bá rẹ̀wọ̀n panlẹ̀ alhamdulilayi ẹni tí ò bá rẹ̀wọ̀n panlẹ̀ kó bá àwọn ọ̀rẹ́ ẹ̀ jẹ ẹran léyà ò ń ṣe fúnyàn kan fún gbogbo ẹbí àti ará àtọ̀rẹ́ àtojúlùmọ̀ àtàrà àdúgbò ni so bó ṣe jẹ́ nìyẹn kí ajé kí peace reign ló yẹ kan sí orúkọ mi jẹ́ Balogun Moshood Abiola tí mo jẹ́ national president Jafoli nípa ọdún iléyà tá a fẹ́ ṣe yìí mo kọ́kọ́ fẹ́ ṣàdúrà fún kábíyèsí oníbà kẹ́mi ẹ̀gùn ká máa rí jẹ ká máa rí máa ti rí jẹ níbà ti rí máa ti rí iná ti rí lò kéku máa ké bí eku gbogbo àwọn tó dẹ̀ ń bọ̀ lọ́dún iléyà yìí ká máa rí ìdààmú mọ́tò ká máa rí kó jìjì ká ṣọdún láyọ̀ àti àlàáfíà ká ṣe rí gbogbo àwọn ọmọ oníbà pátápátá ká ṣe rí wa bò ká má pa ọmọ ọmọ wa mẹ́ran gbogbo àwọn tó dẹ̀ fẹ́ kú òní péyàjọ́ kejì ọdún ni o péyàjọ́ kẹta ọdún ni o wọ́n fẹ́ padà lọ́lé wọn kọ́ máa rí ìdààmú mọ́tò kí kọ̀ọ̀kan má ṣe gbogbo àwọn ọmọ wa pátápátá mo dẹ̀ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ kábíyèsí torí láti ìgbà tán ti dórí àpèrè bàbá wọn oníkálukú ń gbádùn ni o èmi gẹ́gẹ́ bí ìyálòde oníbẹ̀kùn mò ń gbádùn ọmọ ìlú ń gbádùn ọkùnrin gbádùn bẹ́ẹ̀ lóbìnrin gbádùn táàdẹ̀ rí ìdààmú torí ìlú bá jẹ́ ìlú olókìkí ìlú aláyọ̀ ìlú olóríire nílùú bá gbogbo ọmọbìnrin pátápátá látẹ̀gbẹ̀gbẹ̀ ẹni tílé tó kó gbogbo wa ló máa ṣoríire o àní rí ìdààmú ní ìlú bá yìí o ìdààmú ò ní wọlé tọ̀ wá a máa ṣọdún ayọ̀ a máa ṣọdún àlàáfíà àdẹ̀ nípa ọmọ wa mẹ́ran torí ìfẹ́ wà láàrin ìlú bá yìí dáadáa a nífẹ̀ẹ́ ara wa gan a máa wọlé ara wa
ko de si wahala a de ni ri ku ojiji ni ilu bayi o ati gbogbo awon to nwa ni odo kabiyesi awon mo se kabiyesi ni omo baba kabiyesi omo ye ati baba to bi kabiyesi na o ni ri ku ojiji o oruko mi ni Kehinde Iyalode Asade ilu Tiba agba wade soje Zakeus mo je okan ninu awon odo ilu Iba mo ti fe fakoko igba agbogbo awon odo lokun lobirin ni imoran ege bi oro ti kabiyesi alailowa oba Dr. Sulaimon additional raji Asade akoko onibekun ti ilu Iba ton ti gba niyanju ton ti pa lase pe gege bi ati sumo odun ton tun sumo gege bi odun ileya ti gbogbo eru to mama wa le odun imoran na ni pe ki gbogbo awo odo ki asojun deje ko gburo si jagbe jagbe onun gbogbo olu gbogbo awon ti olorun ti bo asiri ti won ti so eran mole kolukuluku sodun layo atalafia awa ti a o si ba ti ri eran ra orun ma pese bo to ba tun wa ri be to ba pe eja ni ki gbogbo wa sodun alafia odun ayo ki asi wa ni ile wa gbogbo pe an se ere moju ale ko sele mo ninu ilu Iba tori oro abo o se pataki o ti je kabes logun kolukuluku wa se odun ayo enikeni to ba tapa si moran tabi si ase kabiyesi oboniba ikan ti oju e bari lodo awon agbofinro ka ona ma faramo fun de yi kabiyesi oboniba ti pa ase won ti gba ni moran pe ki gbogbo omo Iba nile loko to nbo nile odun leya atawa to wa nile ki asodun jeje ki a si sodun ni mo ba tori pe kini temi ba wa reti si nbe a si dupe lowo kabiyesi alailuwa oba Dr. Sulaimon onibekun fun gbogbo iran lowo ton ti se lati ko bi jerin awon ti won fun neran awon ti won fun ni iresi awon ti won fun lowo ki gbogbo olukun le se odun ayo adupe lowo won ati gbogbo awon ijoye won ati gbogbo olu lapapo fun atileyin ti gbogbo ilu papa kabiyesi ti won fun awa odo ni akoko ti won gori alefa baba nla won asi dupe lowo awon omo anti mi media no fun gbogbo gba ti en se akitiyan yin ki ilu Iba ko tugbo ma lo suwaju ki gbogbo agbaye ki won le mo